Orin Dáfídì orí ìkẹtàdínlọ́gbọ̀n. Àdúrà ìyìn. Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi, ta li èmi ó bẹ̀rù? Olúwa li agbára ẹ̀mí mi, àyà ta ni yóò fò mí? Nígbà tí àwọn ènìyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹ ẹran ara mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Bí ogun tilẹ̀ dó tì mí, àyà mi kì yóò fò. Bí ogun tilẹ̀ dìde sí mi, nínú èyí li ọkàn mi yóò le. Ohun kan li èmi ń tọrọ lọ́dọ̀ Olúwa, òun náà li èmi ó máa wá kiri, kí èmi kí ó lè máa gbé inú ilé Olúwa ní ọjọ́ ayé mi gbogbo, kí èmi kí ó lè máa wo ẹwà Olúwa, kí èmi kí ó sì máa fi inú dídùn wo tẹ́ḿpìlì rẹ̀. Nítorí pé ní ìgbà ìpọ́njú òun ó pa mí mọ́ nínú àgọ́ rẹ̀, ní ibi ìkọ̀kọ̀ àgọ́ rẹ̀ ni yóò pa mí mọ́, yóò sì gbé mi sókè ka orí àpáta. Nígbà yìí li orí mi yóò gbé sókè ga ju àwọn ọ̀tá mi lọ tí ó yí mi ká. Nítorí náà lèmi ó ṣe rúbọ ayọ̀ nínú àgọ́ rẹ̀. Èmi ó kọrin, ní tòótọ́ èmi ó kọrin ìyìn sí Olúwa. Gbọ́, Olúwa, nígbà tí mo bá fi ohùn mi pè, ṣàánú fún mi pẹ̀lú, kí o sì dá mi lé ohùn. Nígbà tí o wí pé, ẹ máa wá ojú mi, ọkàn mi wí fún ọ pé, ojú rẹ, Olúwa, li èmi ó máa wá. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lọ́dọ̀ mi, má ṣe fi ìbínú ṣá ìránṣẹ́ rẹ tì. Ìwọ li ó ti ń ṣe ìrànlọ́wọ́ mi, má fi mí sílẹ̀, bẹ́ẹ̀ ni kí o má ṣe kọ̀ mí, Ọlọ́run ìgbàlà mi. Nígbà tí bàbá àti ìyá mi kọ̀ mí sílẹ̀, nígbà náà ni Olúwa yóò tẹ́wọ́ gbà mí. Kọ́ mi lé ọ̀nà rẹ, Olúwa, kí o sì tọ́ mi lé ọ̀nà títọ́, nítorí àwọn ọ̀tá mi. Má ṣe fi mí lé ìfẹ́ àwọn ọ̀tá mi lọ́wọ́, nítorí àwọn ẹlẹ́rìí èké dìde sí mi, àti irú àwọn tí ń mí ìmí ìkà. Ṣùgbọ́n èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè. Dúró de Olúwa, kí o sì tújú ká, yóò sì mú ọ lé àyà le. Mo ní, dúró de Olúwa.